tori pe en to mo ke o ko la fa en to mo lohun ni o en to mo ke o oni ke o ni en to mo lohun lo ye ka pe la fa ṣugbọn opolopo awon eyan ni won ti ba oruko yen je igba kan wa to je wi pe ibikibi to ba de ton ba ti ri pa fa ni won ma yonde ṣugbọn tọlọpa ba padi e to ba ri pa fa ni a to woju awon eyan ku get ready o se ko ri eyan wa nu butu e